Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé gbé ọ̀gá. Àyìnbó tó kù wọ̀ ní Ọlọ́run. Ó ṣe ibi tó ti bẹ̀rẹ̀. Ó ṣe ibi tó mú wa dé. Ó ṣe nígbà tó mú wa lọ. Agbọ́dọ̀ kò kọ̀ wá. Agbọ́dọ̀ kò fi wá sílẹ̀. Agbọ́dọ̀ kò ń jà fún gbogbo. Ọlọ́run gbọ́ pẹ́ wa. Èmi náà wọlé gba ẹ̀yìn wa. Afẹ́fẹ́ rẹ̀ Ọlọ́run bá wa bẹ̀rẹ̀. Gbogbo ipá òkùnkùn ipá ọ̀tá Ọlọ́run sọ́jà sán. Ọlọ́run rìn láàrin wa. Ẹ ká lè máa yìn ọ́. Gbogbo mo gbàdúrà iwájú pápá ìwọ kan Ọlọ́run kó yà fún mímọ́. Ọlọ́run yà wá. Ọlọ́run wá sí ìmúṣẹ. Ọlọ́run jẹ́ ó tẹ̀ wá lọ́wọ́. Ká lè máa yìn ọ́. Ká lè máa gbé ọ̀gá. Láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Àwọn àgbàlá kí Jésù. hallelujah. Hallelujah. A lọ sínú ìwé rẹ̀ wa. Lọ wá aṣọ tó gùn wọ̀ skẹ́ẹ̀tì mi lọ fún ìgbè. Owó sùkánà yìí. Owó sùkánà yìí. Amen. Amen. Olùgbàlà gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ gbà mí níbi àtẹ̀lé mi. Olùgbàlà
ìwọ̀n lè fi ẹ̀yìn áńgẹ̀ tó wà lọ́rùn ẹ̀sìn fún bàbá afẹ́fẹ́ tó dá sílẹ̀ láyé ní ìgbà ìwọ̀n kan ó yẹ kí inú wa kó dùn kí àwa kí ó sì máa bẹ̀ fún ìrántí ikú Jésù lórí àgbélébùú. Ẹ̀yin áńgẹ̀ tó wà lọ́rùn. Nítorí Olúwa yóò gbogbo ṣe wá.
Hallelujah. Ele 2002.